Oòduà ló bólúgbọ́n ló bárẹ̀sà ló bóníkòyí. Ló túfẹ̀ láti wá o. Ó tó fẹ́ lẹ́tí wá Bẹ́ẹ̀ ni, tẹ̀dó sí Olúgbà. bẹ́ẹ̀ ni, sí ilé Ìgbọ́n Ilé mi. Ìgbọ́n sọ́rí. Ibi tí wàá ti kúrò nílé Ifẹ̀ là ń pè ní Ìkódì Ìwàrà. Ìyá tó bólúgbọ́n tó bárẹ̀sà tó bóńkòyí, apá kan èèyàn, apá kan ká má sọ nǹkan mi, òòṣà ni. Òun là ń pè ní Yèyé Súṣe. Ìfọ̀rọ̀wérọ̀ kábíyèsí Olúgbọ́n torílé gbọ́n lẹ́gbọ́n tán yìí, ẹ jẹ́ ká yànnàná ẹ̀. Bàbá yìí ń sọ pé ọmọ Oòduà ni Olúgbọ́n, Oníkòyí àti Àrẹ̀sà. Kábíyèsí ẹ try, mi ò gbọ́dọ̀ tàn yín torí ọkùnrin tó ń sun rárá fọkùnrin ẹgbẹ́ àkànṣe ló ń ṣe o. Ṣèbí inú àwọn ọba tí wọ́n tiẹ̀ ti ń gbé àṣà lárugẹ ẹ̀yin jẹ́ kan nù wọn, ẹ̀ dàbí àwọn ará bí. Ṣùgbọ́n ṣé kí n mọ́ tàn, ìtàn ti ṣubú lórílẹ̀ Ìgbọ́n. Eléyìí tẹ́ ẹ sọ ìkábíyèsí kò rí bẹ́ẹ̀. Tóòtọ́ bá dé irọ́ sá lọ ni o. Olúgbọ́n, Oníkòyí, Àrẹ̀sà wọn kì í ṣe ọmọ Oòduà o. Bẹ́ẹ̀ ni mo sọ. A ti sọ fún wa pé àìmáa tẹnumọ́ kínní yìí náà ni ó fà á torí ọmọ tuntun Ọ̀yọ́ wọ́ o. Tí Aláàfin Ọ̀yọ́ sọra wọn di ìkan gbòógì olú ọmọ nínú ọmọ Oòduà tán sì kì í ṣe ọmọ Oòduà. Òun náà ni kábíyèsí Olúgbọ́n tẹsẹ̀ bọ̀ yìí o. Kábíyèsí Olúgbọ́n, mi ò gbọ́dọ̀ tàn yín. Orísun yín gangan ní pàtó, ibi tí ẹ ti ṣẹ̀jáde, orí bàbá yèyé, orí yèyé bàbá yín ló tù fẹ̀, Ògún ni o. Bá Àkúrẹ́ òjá mẹni tó gúnyán tòótọ́ mọ́ láyé. Èlùbọ́ Ọláfọ̀ ọ̀já màmàlà gidi. Dìgbòlugi ọ̀já májá tòótọ́ láyé má lominú fi ń kan mẹ́ abínú ẹni ọ̀já gbèyàn rè. Omi ọ̀sà ọ̀já tètè mọ̀ fóun tó pọ̀ ju tòun lọ lómi òkun toróhun là á kọ́ kàn. Ẹran máa lè yàn ọ̀já tètè mọ̀ pẹ́ni tó gbádùn ju tàwọn lọ lọmọ ọkọ ní fi dunni. Kí ló dé táwọn ọ̀dọ́ wòye tá kì í jókòó ara wa jẹ́? Wọ́n ní bọ́mọdé ọ̀bá tàn yóò bá àrọ́bá, àrọ́bá sì ní bàbá àtàn. Gbogbo ọmọ tó bá ń bẹ̀rẹ̀ tí wò ní àgbàlagbà, ó mọ̀ pé ọmọlẹ́yìn ó ṣe bẹ́ẹ̀ fún. Bàbá wa kábíyèsí Francis ọba Olúgbọ́n orílẹ̀ Ìgbọ́n, mo ṣe kábíyèsí fọ́ba láàfin. Ẹ má bínú èyí tí mo fẹ́ láǹfààní tí mo fẹ́ pẹ̀kẹ́lù yìí, ẹ lè láǹfààní kẹ́ ẹ má rí fọ́nrán yìí. Àmọ́ látàrí ìtàn tẹ́ ẹ sọ fún gbogbo wa pẹ̀lú bàbá wa Ṣòkòtí, mo rí fọ́nrán yìí, mo kẹ́kọ̀ọ́, mo kọ́gbọ́n, mo sì kọ́ làákàyè wípé inú kòkò dúdú lẹ̀kọ́ funfun ti jáde. Àmọ́ ó wá jẹ́ ìyàlẹ́nu, mo rọ́mọ kékeré kan tóun náà ń sọ̀rọ̀. Ṣé èèyàn kan lè sọ bàbá mi fún mi ṣá? Ta ni ó pìtàn bí bàbá mi ṣe jẹ́ fún mi? Ẹ jẹ́ á lọ sí mẹ̀dọ̀. Ká ṣenú dédé síbí ìpẹ́ ìpédùlà láàfìlà. Gbogbo ẹni bá rán yín ní tàkítàn, ẹ sinmi agbẹjẹmọ́wọ́. Bàbá wa rí ọba tó ga, tó làkàkà ṣòro, tó lájẹ lọ́wọ́ sárasára. Gbogbo ọba lẹ̀ sọ wípé Ọ̀rànyàn kan ló bí mọ́. Àwọn tó Odùduwà bí Ẹlọ́dùduwà kan ló bí wọn. Bá a ti sọ, Ọ̀rànyàn ọmọ Ògún ni. Bẹ́ẹ̀ náà ni mo rí arákùnrin yìí tó ní ọmọ Ògún náà ni bàbá wa orílẹ̀ Ìgbọ́n. Ògún onílé kí ọlọ́dẹ̀dẹ̀ mọ̀rìwò. Níbo lẹ ti ń gbọ́ àwọn ọ̀tàn yìí? Àwọn wo tá a bá ti sọ wípé Ọ̀rànyàn ọmọ Ògún ni, tá a ní
bàbá wa kábíyèsí olúgbọ́n orílẹ̀ ègbọ́n ọmọ Ògún ni ọmọ wo wá lọ̀ràn àyàn. a jẹ́ wípé gbogbo tá a fi ń ṣaṣọ Yorùbá lẹ ti ń fàyà yìí. nígbà tá a bá ní Ògún ló bí ọba orílẹ̀ ègbọ́n, Ògún ló bí Aláàfin Ọ̀yọ́, kí ló dé tẹ́ ń fìtàn bayé jẹ́? kí ló dé tẹ́ ẹ̀ súnmọ́ àwọn àgbà tó mọ̀ dí ìtàn òdodo lọ? ibo lògún tẹ̀lú dé tá a fi ní Ògún ló bí lágbájá, Ògún ló bí làkàṣègbè? gbogbo àwọn tá a lè pè láṣọ ara Odùduwà, tá a lè pè láṣọ ara Ọ̀rànmíyàn, gbogbo wọn lẹ̀ ń fàya péyẹpéyẹ bí ọwọ́ aṣọ. orí ẹ má jẹ́ aláǹfààní gbogbo ẹni bá rán yín níṣẹ́ bú. béèyàn bá fún gángan fùkúfùn, gángan ó sì fọ̀fọ̀kúfọ̀. ẹ lọ sinmi agbẹjẹmọwọ, ẹ kéyìn wọlé kẹsàn mí ìtì ètè. orí bá a bá wí fún yín ẹ gbọ́ o, bá a bá sọ̀rọ̀ fún yín ẹ gbà. àwí fún àfọ̀gbà ní fi ká àbọmi sẹ́nu. bẹ́ẹ̀ bá ní bàbá wa kì í ṣe bàbá wa, àwa náà sì pè yín lọ́mọ àlè. kí ló dé? jẹ́jẹ̀jẹ́jẹ́ la jókòó, ẹ sì láǹfààní ẹ̀yìn wa lè kánná. bàbá wa gba yín lójú wa láyájú, adákẹ́jẹ́jẹ́ ẹsẹ̀ bá a sónú. aṣọ yàyà ẹsẹ̀ bí ti wá pọ̀ ìwo lẹ fẹ́ bí a ṣe gan. ìpẹ́ ìpéjú báyìí la fìlà, tí fìlà bá ti kọjá ìpẹ́ ìpéjú bẹ́ni tó ní ọ̀bá kó sí kòtò mọ́tò sì gbà. ìtàn bàǹtàbàǹtà tí bàbá yìí sọ, àìmọye ìlú kéréje kéréje tó ju àwọn ìlú kọ̀ọ̀kan lọ tí mi ò fẹ́ mọ kàlú. ìdú Ọ̀ṣun ọmọ oníbú ẹja kìkì ọ̀kàṣà ó ju àwọn ìlú kan lọ. bí ìlú bá wá gbòòrò, kò sọ wípé àwọn ìlú tí ń bẹ ní àgbègbè ibẹ̀ àwọn ni ọmọ ìlú tó bá gbòòrò. jẹ́ ń sọ kinní kan fún ọ, ìlú ìṣẹ̀ǹbáyé ohun tí èyí gbòòrò bọ̀rọ̀, nítorí gbogbo ìloro ìlú ni wọ́n ti rí àwọn kí ogun mọ́ wọ̀lú, kíjà mọ́ wọ̀lú, ni èfi jẹ́ káwọn ìlú bí ó gbòòrò bọ̀rọ̀. ẹ béèrè tán, kí ló dé tá a wá ń da Olúgbọ́n, tá à ń da Rẹ̀sà, tá à ń da Oníkòyí, tá a wá ń dàpọ̀, tá à ń dàpọ̀ mọ́mọ́ Ògún? kí ló dé náà? nítorí ká lè sọ̀rọ̀ kó dùn. ẹ bá wa káyọ ọmọ tó gùn bí, ta nìyá wọn? ọmọ mélòó lọ̀rànyàn bí? níbo la gbolé Ọ̀rànyàn? ẹ jẹ́ á wá bi wá, ọmọ mélòó l'Odùduwà bí? ta nìyá wọn gan? bá àwọn ọ̀tàn àpajù náà lẹ fi ń dorí Yorùbá rú. orí bẹ́ẹ̀ bá lẹ̀ rìn gbọ́, àwagun ò ní gbà. àìláṣọ lọ́rùn pàká ó tó àpérò gbogbo ọmọ oríwo. gbogbo ẹni bá lóun fẹ́ rí kábíyèsí ọba orílẹ̀ ègbọ́n fín, mi ò ní tẹ́kù láàbọ̀ fún, nítorí wọ́n tó rà lẹ́gbẹ̀rún ọ̀kẹ́. ìlú ìṣẹ̀ǹbáyé ni tí ọ̀rá tẹ̀tì, ta ló fún wọn ládé? ẹjẹ́ á mọ̀. adé ìṣẹ̀ǹbáyé ní bẹ lọ́wọ́ Olúgbọ́n, adé ìṣẹ̀ǹbáyé ní bẹ lọ́wọ́ Àrẹ̀sà. kí ló dé tá a wá ń dorí ìtàn kodò? nítorí àsọdùn. Àkànbí mo wí èyí ná fún gbogbo ẹni bá létí ní kó gbọ́.